Olúwa ò ló jẹ́ méjì bí kò ṣe yí. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olórí ọ̀fẹ́ ńlá, a dúpẹ́ lọ́wọ́ rẹ Kristi Jésù fún àánú tí a rí gbà lọ́dọ̀ rẹ fún ìrìn àjò ti ọ̀sẹ̀ títún yìí láti wá fi ọpẹ́ fún Ọlọ́run gbogbo ọmọ Ọlọ́run níbi gbogbo agbára májẹ̀mú ìyìn lógo nínú Kristi Olúwa kó yọ̀ǹda fún wa nítorí àkókò yìí oore ọ̀fẹ́ la rí gbà láti lè jẹ́ ọlọ́pẹ́ níwájú Kristi Olúwa kó fi wá sí àyè ọpẹ́ nígbà gbogbo Olúwa kó ṣe wá ní ọlọ́pẹ́ lọ́jọ́ gbogbo gbogbo ọmọ Ọlọ́run nínú Kristi nínú ẹ̀sìn ìmàle Islam mo fi gbogbo wa lé Kristi lọ́wọ́ Ọlọ́run onímájẹ̀mú kó pa orí kọ̀ọ̀kan wa mọ́dópin nínú ìjọ Orísun agbára Ìkòròdú 2 agbára Ọlọ́run kó dì wá mú oore ọ̀fẹ́ Kristi kó má fi wá sílẹ̀ ìjọ mímọ́ jákèjádò àgbáyé Ọlọ́run Samuel Bíléwọ̀ Ṣọ̀fà máa jẹ́ Ọlọ́run wa lórí bàbá wa mo bí iná Ṣọ̀fà Olúwa dá wọn sí ẹnu ọpẹ́ wa má jò dópin gbogbo ọkàn tí ó gba Kristi gbọ́ ẹ̀mí tí a ó fi dúró dópin tí a ò ní yẹsẹ̀ nígbà tí Sátánì bá gbé ìdánwò rẹ̀ dé Olúwa kó fún wa ṣe Olúwa kó bá wa ṣe à ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run Olúwa máa bá wa lọ kí ìfẹ́ rẹ̀ kó ṣẹ Jésù Kristi Olúwa wa a mú wá síwájú ènìyàn gbogbo bí àsọtẹ́lẹ̀ Ọlọ́run message of God ní ọpẹ́ nínú gbogbo ká máa ṣọpẹ́ ọpẹ́ ní ìdásí ẹ̀mí ọpẹ́ ní oúnjẹ Ọlọ́run wa ọpẹ́ ní Ọlọ́run béèrè ẹjọ́ bá ríwé Psalm 92 ẹsẹ̀ kínní àti ìkejì kí ó bá wa kà á lórí ọpẹ́ ohun rere ni. Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ohun rere ni láti fi ọpẹ́ fún Olúwa. Àti láti máa kọrin sí orúkọ rẹ̀. Àti láti kọrin sí orúkọ Olúwa. Ọ̀gá ògo. Ọ̀gá ògo. Nítorí bẹ́ẹ̀. Láti máa fi ìṣeun ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀. Láti fi ìṣeun ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀. Àti òtítọ́ rẹ̀. Àti òtítọ́ rẹ̀. Ní alalẹ́. Ní alalẹ́. Ẹni tó bá fẹ́ ṣọpẹ́ tó fẹ́ fọpẹ́ fọ́lọ́run ó láti jẹ́ olótìtọ́ ẹni tó fẹ́ ṣọpẹ́ fọ́lọ́run ó láti jẹ́ olódodo nítorí pé ohun tó bá gbìn láàárọ̀ ọjọ́ alẹ́ ló máa so fún ẹ bí iṣẹ́ rẹ bá dúró ìwọ pẹ̀lú yóò yè nítorí ìrìn àjò àárọ̀ ohun tó bá fi àárọ̀ ṣe ọjọ́ alẹ́ ló máa kájọ ọpẹ́ Olúwa jẹ́ ká kájọ àdúrà Olúwa kó mú akájọ ọpẹ́ nígbà tí àkókò àti kó àjọ ọpẹ́ wa tó wọn ò ní fi ẹlòmíràn ṣe wá ẹ bá mi lọ sínú ìwé 1 Thessalonica orí 5 ẹsẹ̀ 18. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Ẹ máa dúpẹ́ kémi máa dúpẹ́ kí ẹ̀yin máa dúpẹ́ kí àwa máa dúpẹ́ nítorí pé ọpẹ́ ló ń jẹ rẹ̀ ọpẹ́ lọ́lọ́run béèrè lọ́wọ́ ẹ ló béèrè lọ́wọ́ mi ohun tí ò ní jẹ́ adúpẹ́ ò ní dé bá wa àwọn tó wà ní sàárè àlè ní kó wá dúpẹ́ àwọn tó wà mọ́ṣúárì ló dúpẹ́ ó ní ẹ̀yin alààyè ènìyàn ni ó máa yìn ọ́ àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́ bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́ ẹni tó pè wá ní alààyè tó ṣe wá ní alààyè a ò ní padà dòkú lójijì. Yes. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run nìyẹn. Nínú Kristi Jésù fún yín. Òtítọ́ ìfẹ́ Ọlọ́run ni pé dúpẹ́. Ẹlòmíà máa wò pé kí mo fẹ́ dúpẹ́ lé lórí. Àárọ̀ oúnjẹ àárọ̀ mi ò tí ì mọ ìgbà tí máa jẹ́. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sọ̀tọ̀sọ̀ ò bá talẹ́. Dúpẹ́ nítorí pé bá òkú ìṣe òtán
ẹ̀mí gígùn ló ń sọ̀yà, ẹni tó dúpẹ́ ló ń rọ́pẹ́ ṣe. Olúwa kó fi wá ṣàyọpẹ́. Ẹ bá mi lọ sínú Éfésù orí 5 ẹsẹ̀ 19 sí 20. Ọpẹ́ ló ń sọ̀rọ̀ lórí ẹ rẹ̀. sì máa bá ara yín sọ̀rọ̀ nínú sáàmù Ẹ máa bára yín sọ̀rọ̀ nínú sáàmù àti orin ìyìn àti orin yìn àti orin ẹ̀mí. àti orin ẹ̀mí. ẹ máa kọrin Ẹ máa kọrin. kí ẹ sì máa kọrin dídùn ní ọkàn yín sí Olúwa. Ẹ máa kọrin dídùn ní ọkàn yín sí Olúwa. ẹ máa dúpẹ́ nígbà gbogbo Ẹ máa dúpẹ́ nígbà gbogbo fún ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run. àní bàbá Bàbá, ní orúkọ Jésù Kristi ní Olúwa orúkọ wa. Jésù Kristi Olúwa. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá dúpẹ́, ọpẹ́ á máa yí ibi padà, ọpẹ́ á máa yí ìgbà padà, ọpẹ́ á máa mú ìgbà wá. Ọpẹ́ ni ohun tí Ọlọ́run fẹ́, tí inú Ọlọ́run sì ń dùn sí, nítorí tí ènìyàn bá dúpẹ́. Nóà dúpẹ́ lẹ́yìn rúru omi, ayọ̀ rẹ̀ sì kún. Májẹ̀mú Ọlọ́run sí ibi ó yí dànù, ó mú májẹ̀mú ìmúṣẹ wá. Genesis 8 verse 20-22. Kí ló wí níbẹ̀? Nítorí tí ó sọ pé èmi ti pinnu pé Genesis 8. 20-22. Nóà sì tẹ pẹpẹ fún Olúwa, Ó tẹ́ pẹpẹ f'Olúwa. ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo Yes, àti nínú ẹyẹ mímọ́ gbogbo, yes, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí Yes. pẹpẹ náà. yes. Olúwa sì gbóòórùn dídùn. Ó gbóòórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé Ó wí lọ́kàn ẹ̀ pé èmi kì yóò sì tún fi ilẹ̀ rèé nítorí ènìyàn mọ́, nítorí ìró ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. ó ti tó. Nítorí ọpẹ́ ṣíṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjì ló dé yìí o. Ká má sọ ìrètí nù. Kòró àlejò ni, ó wá ó máa lọ. Ṣùgbọ́n nígbà tó wà nínú ìrìnàjò ìjì kòró, ṣé o dúpẹ́ f'Ọlọ́run? Ẹni tó dúpẹ́ ohun tó rí kó lè dúpẹ́ ohun tí ń bọ̀. Àfi ká dúpẹ́ kí Ọlọ́run kó lè gbà wá, kó lè yọ́nú sí wa, nítorí pé ọpẹ́ ní ṣiṣẹ́ ìyanu. Ìyanu Ọlọ́run yóò tẹ̀ wá lọ́wọ́. A ó jọ rí ìyanu gbà. John 6:11 lórí ọpẹ́ náà ni ó ń bá wa sọ. Jésù mú iṣu àkàrà wọn nì. Nígbà tó sì ti dúpẹ́, ó pín fún wọn, fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì pín wọn fún àwọn tí ó jókòó. Yes. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni ẹja nì, ìwọ̀n bí wọ́n ti ń fẹ́. Nígbà tí wọ́n sì yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ kó àjẹkù tí ó kù jọ. Ẹ ṣe, ìyẹn túmọ̀ sí pé bí o bá dúpẹ́ níwájú Ọlọ́run, kò sí bó ṣe lè rí, ebi ò ní pa ẹ́. Májẹ̀mú Ọlọ́run ni, bó ti wù kí ó lè tó, á dẹrùn fún wa, á dẹrùn fún mi, á dẹrùn fún wa. Ẹ jẹ́ ká mọ̀ pé ọwọ́ Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Olúwa yóò bá wa ṣe. Tèmi àti yín ti wá kò ní ṣòro ṣe níwájú Ọlọ́run. A ó ṣe àṣeyè. Ẹ bá mi lọ sínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 17. Ohunkóhun tí ẹ̀yin bá sì ń ṣe. Ohunkóhun tí ẹ bá ń ṣe. Ní ọ̀rọ̀ tàbí ní ìṣe. Ní ọ̀rọ̀ tàbí ní ṣe. Ẹ máa ṣe gbogbo wọn ní orúkọ Jésù Olúwa. Ẹ máa ṣe ní orúkọ Jésù Olúwa wa. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run Bàbá nípasẹ̀ rẹ̀. Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tó wí nínú Psalm 118. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹni tó sọpẹ́ ló lè rí àánú gbà. Ẹ̀mí tí ò ní jẹ́ aṣọpẹ́ ò ní bà lé wa. Ẹni tó sọpẹ́ la pèsè àánú fún. Ẹni tó sọpẹ́ ni Olúwa dúró tì. Olúwa ò ní padà lẹ́yìn wa. Bí a bá ṣe ń ro kankan tí ò já lè sọpẹ́, ohun tó rẹ̀ gbé kúrò lọ́kàn, nítorí pé ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí rẹ wà. Ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí mi wà. Kí lohun tí a ń ṣe tí Ọlọ́run fi yọ́nú sí wa, tí ó fi wá sí ipò alààyè? Àwọn kan ti kú, olówó ń kú, ọlọ́rọ̀ ń kú, ọba ń kú, aláṣẹ ìlú ń kú. Ìrẹ tí ò jẹ́ kankan, èmi tí ò jẹ́ kankan, ṣé o rò pé agbára rẹ ni? Ọpẹ́ lọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ bàbá, pé sọ fún pé ó ṣeun. Gbogbo ènìyàn ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ̀mí tá fi dúpẹ́ kò ní ṣòro ṣe fún wa. Ẹnu ọpẹ́ wa ò ní kan. Lákòótán, a jẹ́ ká wo ìwé
2 Corinthians chapter 2 verse 14. Kí àmúgbogbo lọ sí. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹni tí ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo. Ẹni tí ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo. Nínú Kristi. Tí ó sì ń fi òórùn ìmọ̀ rẹ̀ hàn. Tó ń fi òórùn ìmọ̀ rẹ̀ hàn. Nípa wa nígbà gbogbo. Nípa wa nígbà gbogbo. Ọlọ́run lórí mi lórí ẹ, a ò ní ṣe àṣetì. Níwájú ẹni tó pè wá, a ó mọ̀ ṣe dópin. Ìbẹ̀rù láti dúpẹ́, ìbẹ̀rù láti ṣòtítọ́, ìbẹ̀rù láti ṣòdodo. Olúwa kó fi ìbẹ̀rù rẹ̀ wọ̀ wá. Lákòótán final Revelation chapter 11 verse 17. Wípé àwa fi ọpẹ́ fún ọ. A fi ọpẹ́ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run Olódùmarè. Olúwa Ọlọ́run Olódùmarè. Tí ń bẹ. Tí ó sì ti wà. Tí ó sì ti wà. Tí ó sì ti máa bọ̀. Tí ó sì máa bọ̀. Nítorí tí ìwọ ti gba agbára ńlá rẹ. Bẹ́ẹ̀ni. Ìwọ sì ti jọba. Bẹ́ẹ̀ni. Inú sì bí àwọn orílẹ̀-èdè. Ìbínú rẹ̀ sì dé. Àti ìgbà láti dá àwọn òkú lẹ́jọ́. Ó ti tó. Ìyẹn ni pé bó bá kọ̀ bó dúpẹ́, nígbà tó bá débi tí Ọlọ́run mú ẹ lọ, ó lè dúpẹ́ mọ́. Ohun tó bá ṣe ní ìsìn ló máa fi mú ẹ dé ìjọba bàbá lọ́run. Níjọba bàbá lọ́run a ò ní dẹni ìtanù. Agbára àti ẹ̀mí ìdúpẹ́ sí ìṣelógo nínú Kristi tá a fi jẹ́ alààyè ọkàn nígbà tí òpin ọdún yóò dé tí a ó fi yayọ̀ níwájú Kristi. Olúwa kó fi oore ọ̀fẹ́ rẹ̀ fún ni. Olúwa kó ṣe wá ní ọlọ́pẹ́. Agbára Ọlọ́run Jésù Kristi tí ó fi rán àbáwá Samuel bíléwọ́ ṣọ̀fà fún èmi àti rẹ̀ láti jẹ́ alábàápín oore ọ̀fẹ́ náà. Èyí tí ayọ̀ rẹ̀ kò lópin, ayọ̀ Kristi yóò máa bá wa lọ. Àfi bàbá wa Emmanuel Mobínú ṣọ̀fà sí iwájú Kristi, ẹni tí í ṣe aláṣepé iṣẹ́ gbogbo wa, kó ràn wọ́n lọ́wọ́, kó dì wọ́n mú, àti gbogbo àwọn alábàáṣiṣẹ́ wọn. Bí àwọn bàbá Núnáyọ̀, bàbá Àjàó, bàbá Kídóyin, bàbá Abraham Joseph àti Solomonu Gbóyèga Ọ̀ṣọ́fà. Olúwa kó pẹ̀lú gbogbo wa. Agbára àti oore ọ̀fẹ́ Jésù Kristi kó ṣíjìbò wa. Ìbẹ̀rù sí ọpẹ́ kó wọnú wa. Ìjọ mímọ́ ti Kristi àtọ̀run wá kó Olúwa kó dáwọ́lé. Ọ̀jọba àlàáfíà Ọlọ́run kó wọlé tọ̀ wá. Gbogbo èrò kẹ̀kẹ́ àti ìjì kó dópin. Orísun agbára Celestial Ìkòròdú. Àánú Ọlọ́run àti agbára rẹ̀ kò ní fi orúkọ kọ wá sílẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.